kankan sele ni wi pe kọlọrun bo lọbọ ni ko da bobo wa awon olori wa o na la ma be pelu gbogbo kan to wa le kọlọrun bo lọjọ ni ko ba wa dekun re kọdọ mo je ko ran ile wa sugbọn le si won so fun wa ni si wi pe awon ma ran awon mekunu lowo a ri kankan lati pe kin wo fun mekunu won de ni ka mo jade nisin a jade mo lawon olonje ile won fun laye ijoba Ogun state won ni city friday nisin ola wi pe saturday ko si rekenido se won fe ke bi opa wa silu ni ko ye ko ri be mo ko fa ni ara wa na ni o sugbon ki won ba wa wo se ko ba wa wo se asan buruku ko ni kan mo wa ko ni kan idile wa o ori ofe christ olorun aba wa gbe o orilede nigeria yo gba isura o jesu oluwa wa